Yorùbá kó tó di pé àwọn tó wá da gbogbo ẹ̀mí kan tó dé nìyẹn. ẹ̀yin náà bá ń gbọ́ pa Ọ̀yọ́mèsì, wọ́n ní legislative unit tí kábíyèsí láti jókòó gẹ́gẹ́ bí olórí bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe ní gbogbo ẹ̀mí yẹn. White cap chief làwọn ti wá, aláwọn olóyè ìgà làwọn lò lẹ́kọ̀ọ́. nínú ìgà a tún wá ní àwọn olóyè tó tún yàtọ̀ sólóyè tá à ń pè ní ìdẹ́jọ. àwọn mọ́kànlá nìyẹn tá à ń pè ní ìdẹ́jọ. so tí ẹ bá láyè nǹkan kéètì yẹn kó fi bá a kẹ ẹ rí pé lẹ́kọ̀ọ́ success aṣáájú ó kó àwọn olóyè kábíyèsí ìbọn kó kó wọn mọ́ra ní torí àwọn náà ní ẹnu níbi wọn ní gbogbo òkú kò sílùú náà nílẹ̀ Yorùbá tí ẹ máa rọ́ọ̀bà fún kọ́ba yẹn tí ẹ rúùbù kẹ́ má rí irú ẹ̀ rí ẹ̀yìn máa ṣe kábíyèsí ẹ̀ ló tó ṣojú ẹ̀ iyì yẹn òun ni wọ́n sọ pé kí constitution yíra.